ó ti ṣọdún èyí ó ṣẹ́ mi ọ̀yẹ́là pèrègèdè. ó yẹ ẹjẹ́ àjọdélú Àkúrẹ́ o, ẹjẹ́ àjọdélé Ọláréwájú Olówórè Abọ́sẹ̀dé, bàbá Táyélolú, bàbá Ọmọkẹ́hìndé, bàbá Victor, àní ọmọ Abíóyè tí ń ṣọjọ́ ìbí lọ́jọ́ ti tòní o. It is another time of the year to celebrate you, Mr. Ọláréwájú Michael Abíóyè. May your birthday be as unforgettable as you had every day. Cheers to another year of good health and happiness, long life and prosperity in good health. Ọlọ́jọ́ bí òní bọ́sádò torí kò ní ní ṣọjọ́ ayé ọ̀rẹ́, gbogbo aráyé ẹ bá gbọ́ Láréwájú pópó ọdún, ẹ bá kí pópó ìyèrè. Ọdọọdún ni láǹso lógúnlógún, bẹ́ẹ̀ ni kàn ń so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdún kì í dé ká márùn máa ń sá. Àṣeyí ṣàmọ́dún o, ọdún ayọ̀ ló máa ń ṣe. O ò ní fojú sunkún aya, bẹ́ẹ̀ ló ní fojú sunkún ọmọ. O ò ní fojú sunkún ẹbí o, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ lágbára Ọlọ́run ọba. Adéyẹmí Adédèjì ló rò mí wá o, pé kí n wá kí ọ bí ológun ẹrú. Ó ní kí n kí ọ bí ọlọ́gbọ́n ìwòfà. Ó ní kí n má ṣàìfún ọ rántí ilé láti Chicago tó wà lọ́rùn o. Mo tẹ́kọ̀ọ́ létí ó di ilé o, àló ìdílé àwọn bàbá tó bí ọlọ́mọ nílùú Àkúrẹ́. Ọláréwájú o, ṣebí kí n máa sórí abẹ́hùn. Ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùnlẹ̀ o, ọmọ amúdàsílẹ̀ gbogbo ẹnu pani. Àkúrẹ́ tó ṣe bẹ́ẹ̀ fojú gbé wúrà, kẹrù ọmọ má bá a tó sísí rẹ̀. Bínú Àkúrẹ́ gbèbí, tèmi ò gbèbí. Ayé kì í ṣàkúrẹ́ kí wọ́n má lálà o, àlá bàbá wọn bẹ nínú aka. Ìṣe Àkúrẹ́ tó kókó bọ̀ ó fọ bẹ́ẹ̀ sí ló pẹ́. Ìṣe Àkúrẹ́ tó kó bọ̀ ó fọ gàdá kiri. Ìṣe Àkúrẹ́ kọ́kọ́ rẹ̀ lóko ó níyọ̀ o, ó ní tóun bá kàkà jẹ̀rì tó bá lọ́jọ́ máa kó o ní. Òun á wá mọ́kọ̀ tòun, bóun kò sì kàkà jẹ̀rì, ó níyọ̀ máa mọ́kọ̀ òun lọ. Ọmọ àrídẹ́ kẹ́mọ́lẹ́ o, ọmọ kẹ́mi kíkẹ́ balẹ̀gbẹ̀ tí ọkọ, kẹ́mi kíkẹ́ balẹ̀gbẹ̀ balálẹ̀, kíkẹ́ táìkẹ́ balẹ̀gbẹ̀ tàbí lógún. Happy birthday to you o. Ọjọ́ tó lò láyé ò tí ì pé o, àlọ́jọ́ tó lò láyé ò tí ì tó. Ó pẹ́ láyé ju àwọn ará ìṣáájú lọ. Ó nírántí ọjọ́ òní kò banújẹ́ o, mo lóò nírántí ọjọ́ òní kò kú sẹ́kún lágbára àṣẹ̀dá tó dá gbogbo wa. Ó ní bùrìbùrì báwọn jíjù ẹ̀sìn láyé, ọmọ aráyé ò ní ìfẹ́ ká fún ọ lóúnjẹ. Ẹni bá ní okú apá